ọmọ ọba ni mí ọba sì bá lórí ohun gbogbo ní. kòkòrò pẹ́pẹ́pẹ́ ló wá aláǹtakùn lè dẹ́rùbà tó bá sọ̀rọ̀ ẹ̀ di kẹrẹ́jẹ́gbẹ́ kò sí tí ọba jàǹdàkú mi ṣe. ọgbọ́dọ̀ bẹ́lẹ̀ yẹ múlẹ̀. dágbàdà ọ̀rọ̀ ẹ̀yìn níta ló kọ́ wọn dídán ọwọ́ gan tó náà mẹ́wẹ́ náà. èmi. tó ń kọ́ kíkà ẹsẹ̀ tó fi rò pàwọ́ ni ọ̀pọ̀ lọ́lẹ̀ níwájú alágùsí rẹ̀. ọba ni mí o àbẹ̀ní tó ọba náà ní gbọ́ àbẹ̀ní tó ọba náà ní gbà tó ní ó di dandan kọ́ ọ̀pálẹ̀ rẹ̀ àríbẹ̀rẹ̀ ayé rẹ̀ ń dùn bí oyin wọ̀mẹ́ ìkorò ní ó gbẹ̀yìn. ó sọ bẹ́ẹ̀ mọ́. bó o lo ti ṣe. iná ń jó lóko ọjà lára báyìí ní ẹ̀yin lẹ gbé Àbẹ̀ní lẹ́yìn. èmi mo ti ṣe. àmọ́ mo fẹ́ mọ bá bọ́ òṣì tó bímọ sẹ́yìn náà. ṣé tí wọ́n dalẹ̀ ń lè wọ́n kí ni fi ṣe. ó sọ́lẹ̀ mi ojú kèrè ọkọ̀ àjẹni ọgbà etí mi ní tuntun bá. ó ní ìtàkùnkù ló fẹ́ gbọ́ yìí. ẹsẹ̀ ń tó fẹsẹ̀ ẹ̀ ṣe fún wa. sún sẹ́yìn. ẹ wo ikú nìkan ló lè yẹmi àti rẹ̀. ẹgbẹ́ sọ́nù túbú ni. orí mi kò. ìwọ bí ogun ti ń jà mí lọ́wọ́lọ́wọ́ báyìí. mo fẹ́ kí wọ́n mọ̀ wípé wọ́n ti tọ́ àjẹ ọlọ́mọ kan.